nti a fe ba wa so ohun na ni pe kini bawo la se fe bo bawo la se fe bori gbogbo royiroyi to ba de wa ba wa lori irun kiyan ma kirun lowo ki royiroyi wa ma wa si lemi ti o ni je ko fe mo ye irun to ti ki abeye to ku opolopo ni kini ma nsele si lo ma wa opolopo muslimi lo ma nsele si to je pe to ba kirun abi ti o ba si lori irun gba mi awon royiroyi ti o da ni awon royiroyi ti o da bi awon eru to ma ma ru lokun e ninu emi e ti o da o ma nse kini o ma wa lawon gba mi eleyi ko si tabi sugbon nbe ko si yemeji nbe pe kini atawon ru nkan to ba jo bayi owo isu lo tin wa isu ni ohun lo n gbe gugu awon royiroyi yen wa si okan muslimi so muslimi ke de ri isu ta de wi bakan na o ma soju kokoro bo won se fe so muslimi nu en to ba je muslimi isu mo ma sha ma sare mo ma gbiyanju bawo lo n se fe se kini bawo lo se fe je ko sonu bawo lo n se fe je ki ore ko di ewo fun gbogbo awon ore to fi pa ri bawo lo se ma je kini bawo ni o se ni je ki muslimi ri awon ore yen bawo lo se ma gbe muslimi jina si awon ore isu ise isu ni gbogbo nta wi ohun lo ma n gbiyanju ati se ra awon nkan bayen sugbon ninu awon ike olohun oba oba leke ola to se fun awon eru e tawa eru e ta je muslimi ohun ni pe kini olohun ni ji wa ko ni je wa nya ko ni fowo ya kan wa latara gbogbo awon royiroyi buruku to ba n se kini to n wa si wa lemi ni won ba agba ta ba ti wi jade abi ta ba fi sise se olohun se kini olohun ni fi owo iya ba wa ko ni je wa nya lori e olohun ti samojuku ta ba ti wi jade ta si ti fi sise se anabi wa muhammad kera atla lan ko ma ba o ni olohun ba ba leke ola o ti samojuku fun gbogbo eyin ijo mi ni bi gbogbo nkan to ba n ruwu yenu emi gbogbo royiroyi to ba n sele nu okan yin abi ntemi yin so fun yin lokan ti o n se nkan to da ni awon nkan ti o da te ba ti fi sise se te si se kini te si so sita olohun ba ti samojuku e fun gbogbo yin sheitan ta wi o ma n wa a de ma se royiroyi si eyan lemi pelu awon nkan ti o da ni awon nkan ti o da nibi iwo iwo olohun baba leke ola abi iwo anabi wa muhammad kera tan lan ko ma ba abi iwo sharia islam to je iwo sharia islam isu a ma gbe awon nkan ti o da wa lati ma fi se kini lati ma attack e kini ikede ri muslimi a ma korira e muslimi a ma korira bo kini a ma wa si lemi bo muslimi a ma korira e ninu muslimi o ni dun si ninu o ni dun si so but isu a ma gbe wa so eleyi ti muslimi ba n gbiyanju to n sa fun to de n korira kini yen eleyi n toka si pe ah imo niyen se kini o lalaafia niyen to ba ti mo to je pe gbogbo kini buruku yen se n wa o n korira e o de n se kini o n gbiyanju lati sa ti dani lati sa fun o n toka pe imo niyen se kini o lalaafia niyen tori pe awon eyan kan wa ba anabi wa muhammad ikele ati lọlọrun ko ma ba won wa bi won so fun pe ah ya ere anabi o awa to ri wo awa to ri won yi a ma ri ninu emi wa awon nkan to se pe ni ah o to bi pupo a le so sita nibi to buru de a le so sita anabi won so fun wa pe se de ri loto won ni be ni awon ri won awon ri ah anabi wa ni eleyi n toka pe kini imo ni se kini o la lafia ni te ba ti se kini te ba ti so sita muslimi apa lase pe kini ko ma gbiyanju bo se ma ti awon royiroyi danu bawo le fe ti danu ko ma gbiyanju e apa lase be pe ti royiroyi buruku iba tin wa ma se kini ma ti danu sugbon to ba ti fi mu e to foju tembele wo to kan sa nse to bikita npa e eleyi o se se ko se kini ko di nti owo iya olohun ba to ma ba e latara pe kini o ka si nkan kan foju ye tembele o fi wo bawo la se wa fe ti royiroyi danu eleyi bawo la se fe se kini gbogbo awon royiroyi ta wi pe ma n wa sokan muslimi bawo la se fe ti danu bawo la se fe ma ti danu alakoko ohun ni pe kini ka gbiyanju ka ma ka qur'ani daadaa ka ma ka qur'ani ni gbogbo igba ka de ma se awon askaru to je ti sharia askaru aro ni aba askaru irole ka ma se kini ka ma se daadaa alakoko niyen ninu awon ta ti ma se ta ma fi ti danu ohun naa ni bi ka ma je ki imo ni wa ni agbara si latara pe a n tele ti olohun gbogbo awon ase olohun ba a n tele gbogbo awon nkan ti olohun ni a jina si ni awon nkan ti o da ka se kini ta n jina si imo ni wa o ma se kini yoo ma lagbara si bakan naa ka ma bizi pelu imo imo sharia imo esin ni ka jokoti tori pe kini en to ba ti do ni mimo to di afa o ma n le koko gan mo isu o ma n le koko mo isu ju en to ye ko kan josi fo olohun ba ni so imo isu ma n beru ni mimo pupo o ma n le koko mo isu ju en to ye pe o kan josi lasan ni ti o ni mo
no won kan le ma fi ti awon iroyiro yi danu omo na ni kiyan ma so gbolohun amantu billahi wa rusuli kiyan ma so o ma ma se kini o ma nti iroyiro yi danu ko ni emi ni tori iya nla wa aisha ko lon ba yo nu si o ni anabi wa muhammad sallallahu alaihi wasallam ko ma ba o so pe gbogbo ikokan nu yin to ye pe ni iroyiro yi ma nwa tesu ma wa nba te ye pe ikokan ni to se pe ni isu wa ba a wa so fun tesu ba wa ba to ba so fun a ni pe isu wa so fun pe ta lo da e a believe ta lo da e to ba da isu lohun to de isu lohun pe en olohun oba lo da mi isu wa bi re pe o nda ta lo wa da olohun oba ti kokan nu yin ba fi eri iru nkan bayi ko ya tete so pe amantu billahi wa rusuli mo gba olohun ba gbo mo si gba awon ojise re gbo bolohun to ba wi yi to ba ti fi le wi in to wi yo mu kini yen ku ofun iroyiro yi to wa yen yo se kini yo mu ku iroyiro yi ba kan na en to ba se pe ni iroyiro yi ti e lori erun ni to ba tin kin mo ba iroyiro yi ma ma wa ni ti o fi ni je ko mo eye erun to ti ki ire ni be ko ma se awuzu billahi minash shaitani rajim ko ma wa iso lodo olohun oba wo lodo isu eni egbe to ba ti se be to ba ti se awuzu billahi minash shaitani rajim ko ba ra tuto die ko ba ra tuto die segbe osin le meta ko ra beto tititin si egbe osin le meta tori pe kini arakunrin kan wa bo wa ba nabi wa muhammad kela ati olohun ko ma ba o wa so fa nabi pe ire o nse olohun oba isu o ti wa block emi ati run mi o ko je kin o block emi ati run mi ati ki nkan ti mo nka lori run o ti daru mo mi lowo o ye kin ti e mo bi mo te se nse lori oro run anabi wa muhammad wa so ba ye fun pe isu niyan o isu ni o yo oruko e nje oruko ton pe isu yen ni on pe ni khanzab oruko e to ba ti fura mo pe kini o titi de to inch to fe ma daro iro yi si elemi bi erun to nki ko ya se a'udhu billahi minash shaitani rajim ko se to ba ti se a'udhu billahi ko ba ra tuto segbe osin le meta to ba se arakunrin wa so pe nta nabi so pe ko n se yi ohun si se bo won de se olohun de mu isu yen olohun gbejina so hun loyo yin e ko se kini ko sele sohun mo.